tútù ni o. Owó ayé ni ó jẹ́. Bẹ́ẹ̀ ni ṣe ń wo yìí o. Ó lè jọ̀wọ́ ayé àwọn. Kò kúkú sẹ́ni màṣẹ pamọ́ rẹ̀. Yẹ́rẹ́ mo kú o. Tẹ̀bí wọn lọ fẹ́ gbọ́ wo. Ó jẹ́ ẹ̀rọ mo kú ni. Bàbá ẹ dákun ẹ ṣàánú wa bàbá ẹ dákun. Bàbá o. Ẹgbẹ́ wa bàbá ẹjọ́. Ẹgbẹ́ wa o. Bàbá ẹgbẹ́ wa o. Ẹ mú ẹ ti mú dáadáa. Ẹgbẹ́ wa o bàbá o. Pàṣẹ nínú o. Pàṣẹ nínú o bàbá ẹgbẹ́ wa o. Bàbá ẹgbẹ́ wa o. Kí ni tẹ́ ẹ fẹ́ báyìí? Ẹgbẹ́ wa bàbá. Ẹ dákun ẹ gbà wá kò sí wèrè ràn wá rí ìmọ̀ bí tìsọ̀ láìsí jẹ́ ìmọ̀ bí ó ti kó bàbá ẹ dákun ẹ ṣàánú wa ìrà wá kalẹ̀. Bàbá a mọ̀ pé ẹ̀yin nìkan ló lè gbà wá ẹ dákun ẹ gbà wá. Ṣé ẹ fẹ́ gbọ́ mi? Bẹ́ẹ̀ni. Ṣé ẹ gbọ́ mi? Bẹ́ẹ̀ni bàbá. Ọjọ́ kan àná. Ìṣọ̀lá bàbá. Ní tí mo bá wù kò bá ọ lára mu. Bàbá báwo tí mo sọ fún ọ bá ọ lára mu. Báwo ni ó ṣe bá mi lára mu? Mo sọ fún yín wípé ìṣẹ́ òun ìyàwó ti bá mi múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ẹ wo aṣọ òde tó ya mọ́ lọ́rùn yìí ń wò rówóró. Mo wá ní mo fẹ́ dọ́gbọ́n ajé ẹni kò ṣeé ṣe. Abẹ́ sọ fún mi pé ẹ̀ lè ṣe. Lẹ́mi. Bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé wọn ò lè ṣe àmọ́ ìpín ìrẹ́ ò rọ̀ mọ́. Àfikún dọ́gbọ́n sí i kó o ṣòògùn owó. Bàbá. Orí mi o. Kẹ́ ẹ wá gbọ́ mi o. Bàbá kí la lè ṣe báyìí? Nígbà tí mo kìlọ̀ fún un tí ò gbọ́hùn èmi sì ti ṣèwádìí ìpín rẹ̀ mo rí pé ẹlẹ́dàá rẹ̀ òun lọ máa tó ọlọ́jà ìsọ̀tọ̀ ọ̀rọ̀ fún inú ilé kò gbọ́ mo tún sọ̀tọ̀ ọ̀rọ̀ fún níta kò tún gbọ́ wọ́n wá kúrò lọ́dọ̀ mi tán ó gbọ̀nà bò mí ó wá lè dọ́gbọ́n sí i ṣe wá rí gbogbo ọdún tó dá sí i sẹ́yìn náà ti wá rí láyé rẹ̀ ní ó ti dá ṣé wọ́n gbọ́ mi ṣé ẹ fẹ́ gbọ́ mi èmi ògìdá olóòlà ìjù fúnra mi mò ń wí fún yín bó ṣe wà bẹ́ẹ̀ ló ṣe dá.